màá tún máa rí tí bá ti wọ́n náà. Ẹ kúrọ̀lẹ́ ẹ̀yin onítèmi, ṣe dáadáa lẹ wà. Ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́. Lẹ́nìí vlog ni mo mú wá. Jẹ́ kí mo ti ní miss call, ọkọ mi ti pè mí so mo fẹ́ wo time 5:52. Really bóyá bí 6:30 bẹ́ẹ̀ kí n ti 6:30. Mo ní 5:52 instead of 6:52. Can you see that? Ṣé ẹ ti rí? Aago méje kù ìṣẹ́jú mẹ́jọ. Torí pé mo pẹ́ dé ibi iṣẹ́ lẹ́ni, aago 11 ni mo dé ibi iṣẹ́. 8 hours ni mo máa fi ń ṣiṣẹ́. Wákàtí mẹ́jọ ni mo máa fi ń ṣiṣẹ́. So mo ń lọlé padà báyìí. Mo fẹ́ vlog my day after work from it's not 9 to 5. Maybe it's up 9 to 5. Anyway, mo fẹ́ take you along. I know she look somehow see me. She rí back, but it's gonna be alright, okay? It's gonna be okay. Tèmi mo ti fẹ́ dé ìdíkọ̀ báyìí, ibi tí mo ti máa wọ mọ́tò méjì ló máa ń gbé mi tí màá fi délé. So ọ̀kan lọ́ọ̀kan yìí, ibẹ̀ ni mo máa ń dúró sí wọ mọ́tò láti wọ ọkọ̀. Ṣé ti yé yín? Màá tún máa rí yín tí bá ti wọnú ọkọ̀, ìyẹn tí n bá ní àǹfààní láti ya fídíò. Tí n bá ti ní àǹfààní, á jẹ́ pé eré gbogbo ilé ni. Á jẹ́ pé ilé lẹ ti máa rí onítìyín. Ilé lẹ ti máa rí Ọpẹ́yẹmí nìyẹn. So tí bá ti délé tàbí tí bá ti wà nínú ọkọ̀, màá jẹ́ kẹ́ máa. Okay? Okay. Àbí bí ṣókèlè lè máa jẹ àbí rice? Why okay? Why you want shop okay? Rice one. Rice àtẹwà. You say jollof rice. You go chop or you no go chop? Some they hustle, some they walk. Everybody wants to be boss. Listen, you go hear sounds of victory in the air. Going on low. Boring Musa go Sarayaga go no low. Chevy olo. Obata se wo fila sorry go Chevy olo.
sórí kò ṣe bí olówó. Something good is happening. Something good is happening. Something good is happening. Help me sing it, la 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 la. As you dey hustle, you dey walk, make you no forget to dey ball. Life is sweeter when we learn to dey cherish the things we get. Calling all over. Orin moves everywhere. Mi ò kí ń jẹ iyọ̀, mi ì dẹ̀ kí ń jẹ òróró. Omi ni wọ́n máa lò. Something good is happening. Something good is happening. Something good is happening. Help me sing it, la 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 la. Jẹ́ sáré fún àwọn abọ́ yẹn. Ilé ojú rẹ̀. Abẹ́rẹ́ àlọ́, kọ́nà ogun ó tó dí o. A ò ní dé bá wọn, ẹni bá ẹni a máa dé o. Bánú sọ. Mo ti da ilé, mo ti fata sí. Ẹ̀rí bóyá dàbí ìrẹsì. Mo fẹ́ ṣe bí pásítà tẹ́lẹ̀ ni, bí màkàrónì tẹ́lẹ̀ ni, àmọ́ bó ṣe jáde ni tó mo máa dẹ̀fọ́ sí orí iná. Màá wá yí òkèlè ọkọ mi, màá fà mọ́ra, àwa jẹun. Óyá, lẹ́yìn yẹn kí n wẹ̀ kí n sùn ni. Mo fẹ́ kàn nìyẹn lẹ́yìn mi. Orí tó fà mọ́ra, kí n fà á mọ́ra, kí n fà á mọ́rẹ́. Ènìyàn sọ, bánú sọ, má bènìyàn sọ. Omijé àgbẹ̀, ìbànújẹ́ adẹ̀rín o. Ẹni afẹ́ la mọ̀ o, a ò mẹ́ni tó fẹ́ ni o. Bánú sọ, má bènìyàn sọ. Bánú sọ, má bènìyàn sọ. Ẹni bá má bèjú jẹun, síbí rẹ̀ á gùn gan. Ẹni ò mọ̀ wá hù ó máa jẹ́. Òṣèlú máa ló láyé o. Bánú sọ, má bènìyàn sọ. Bánú sọ, má bènìyàn sọ. Ẹ̀yin ará
kan ṣe hùrùhùrù nínú yìí. Ṣé kí n sọ, kí n sọ? Má bánú sọ.